Ògo mà ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Hallelujah. Adániwáyé o ṣé o. Agbanilágbàtán. Ìwọ ni ọ̀ṣáájú ohun gbogbo. Ó pera ẹ̀ ní Alpha, ó lòun ló ń ṣáájú. Ó tún pera ẹ̀ l'Omega, ó lòun ló tún gbẹ̀yìn. Kí ló wá wà láàrin? Nígbà tó ń ti ṣáájú, tó tún gbẹ̀yìn. Àjẹpọ̀ náà ló kún ohun gbogbo. Ó ní òun ní ẹ̀kún ohun gbogbo. Bàbá mi, ó ṣé gan ni. Ìrànlọ́wọ́ aláìlé ni. Gbé ọ̀gá láéláé. Gba ọpẹ́ wa. Gba ìyìn wa. Pariwo pé Jésù ó ṣé. Mo dúpẹ́ fún àánú ìgbà gbogbo. Oore ọ̀fẹ́ ìgbà gbogbo. Lórí ọmọ, lórí ayé mi, lórí àyíká mi. Mo dúpẹ́. Ó jẹ́ kẹ́gba ayé ó nà mí. Ó jẹ́ kí náà yóò jó mi. Ó jẹ́ kí òkú ayé ó bà mí. Ó jẹ́ kọ́fà ayé ó bà mí. Gbogbo bí wọ́n ti rán ogun tó, ó dá ogun wọn padà. Ó fún mi ní ìṣẹ́gun. Ó gbé mi lékè. Ó múnú mi dùn. Ó máyọ̀ mi kún. Ó ṣé bàbá. Mo yìn ọ́ lójoojúmọ́ nígbà gbogbo. Ó ṣé Olúwa o. Gba ọpẹ́. Gba ìyìn. Gba ìyìn. Gba ìyìn. Gba àdúrà kó tú ara rẹ sílẹ̀ kúrò nínú nǹkan méje yìí láàárọ̀ yìí. Kíní, Olúwa pariwo. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìjà ahọ́n. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìjà ahọ́n. Ìjà tó burú jù ní ìjà ahọ́n. Ìjà ahọ́n. Ayé ahọ́n la wà. Jésù kò fi àáké kò fi bá igi yẹn jà. Ahọ́n ló fi bá jà. Ó ní kí ẹnikẹ́ni má jẹ èso lórí rẹ̀ mọ́. Olúwa lọ́wọ́ ìjà ahọ́n. Gbà mí kó tú mi lẹ̀. Gbọ́mọ mi kó tọ́mọ mi lẹ̀. Ẹ pariwo àdúrà. Bàbá ní orúkọ Jésù. Jésù gbà mí lọ́wọ́ ìjà ahọ́n. Gbà mí lọ́wọ́ ìjà ahọ́n. Jésù Olúwa wa. Pariwo Olúwa gbà mí lọ́wọ́ agbẹ̀san ẹ̀jẹ̀. Gba ilé mi lọ́wọ́ agbẹ̀san ẹ̀jẹ̀. Gba ayé àwọn ọmọ mi lọ́wọ́ agbẹ̀san ẹ̀jẹ̀. Ẹ gbàdúrà. Jésù Olúwa gbà mí lọ́wọ́ agbẹ̀san ẹ̀jẹ̀. Ẹni tó sà ló ń fẹ́ mú jẹ̀nu lé mi. Gbogbo ẹni tó ní tí mo ṣe pé ẹ̀jẹ̀ gbọ́dọ̀ lọ sí. Olúwa já mi gbà. Gba ayé mi, gba ayé àwọn ọmọ mi. Gbà mí lọ́wọ́ agbẹ̀san ẹ̀jẹ̀. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà kẹta. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá onísùúrù. Tó fẹ́ yarú lára. Ò bá bí Ámónì, òun ló mọ ọ̀rọ̀ yẹn sọ jù. Ọ̀tá onísùúrù bá tiẹ̀ jẹ́. Ọdún 2 ló fi dúró. Ìyẹn mò ń sọ nípa àkọ́bí Dáfídì o. Àbúrò ẹ̀ náà ni o. Ó pàdánù ni. Ọdún 2 ló fi dúró. Ẹ pariwo gbà mí lọ́wọ́ ọ̀tá onísùúrù. Tó ṣàlóhùn yarú lára mi. Gba ọmọ mi lọ́wọ́ ọ̀tá onísùúrù. Tó lóhùn yarú lára ọmọ mi. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù gbà mí lọ́wọ́ àwọn onísùúrù tó fẹ́ yarú lára mi. Gbà mí Jésù, gbà mí Jésù Olúwa wa. Gbàdúrà kẹrin. Gbà mí lọ́wọ́ ìgbéga òkùnkùn. Ẹbí Nábótì á sọ̀rọ̀. Wọ́n fẹ́ bà tẹ̀ jẹ́ ìgbéga wọn ṣáájú. Wọ́n ní ẹja gbéga. Bẹ́ẹ̀ bá náwó ogun sí nísìnyí ọmọ pé ẹ̀yin lẹ̀ ń bá wọn jà. Ṣùgbọ́n ẹgbéga ẹlẹ́rìn sí ẹ fún ní gbéga. Gbà mí lọ́wọ́ ìgbéga òkùnkùn. Gba àwọn ọmọ mi lọ́wọ́ ìgbéga òkùnkùn. Ẹ gbàdúrà. Jésù Olúwa gbà mí lọ́wọ́ ìgbéga òkùnkùn. Gba àwọn ọmọ mi lọ́wọ́ ìgbéga òkùnkùn. Gba iṣẹ́ mi lọ́wọ́ ìgbéga òkùnkùn. Gbà mí Olúwa. Gbà mí Olúwa. Gbà mí Olúwa. Jésù Olúwa wa. Gba ìkarùn. Gbà mí lọ́wọ́ àṣìṣe tó fẹ́ dẹrù ògonu lórí. Àṣìṣe tí ò látúnṣe. Àṣìṣe kan ni Sọ́ọ̀lù ṣe. Àṣìṣe ó ní dúró dè mí kó ṣe rántí dúró. Ó dúró ní pé ó pẹ́ ẹrù ògo dẹ̀ dànù. Ó lónìí làbá fi dí ìjọba rẹ̀ múlẹ̀ ṣùgbọ́n àfàyà. Gbà mí lọ́wọ́ àṣìṣe tó fẹ́ dẹrù ògonu mọ́ mi lórí. Ẹ gbàdúrà. Ọlọ́run àánú gbà mí lọ́wọ́ àṣìṣe. Àṣìṣe ẹyọ kan tó fẹ́ dẹrù ògonu. Jésù gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gba àwọn ọmọ mi, gba àwọn ọmọ mi, gba aya mi, gbà mí Olúwa. Jésù Olúwa wa.
ẹ pariwo ìkẹfà, Olúwa já mi gbà lábẹ́ pẹpẹ òkùnkùn. Já mi gbà lábẹ́ pẹpẹ òkùnkùn. Tí ò jẹ́ rọ́nà lọ. Lábẹ́ pẹpẹ òkùnkùn tí wọ́n kó fọ́tò mi lọ. Lábẹ́ pẹpẹ ilé wa. Já mi gbà. Ó ṣàlóhùn fẹ́ rọ́nà lọ. Ẹ já mi gbà lónìí. Ẹ jọmọ mi gbà. Àdúrà. Gbà mí lọ́wọ́ pẹpẹ òkùnkùn abàmì yìí tó ní mi ò ní jẹ́ ń lọ. Gbà mí Olúwa. Gbà mí Olúwa. Jésù Olúwa wa. Èyí tó gbẹ̀yìn, gbà mí lọ́wọ́ jíǹgì àtọpinpin. Gbà àkọ́bí mi lọ́wọ́ jíǹgì àtọpinpin. Ẹ pariwo àdúrà. Lọ́wọ́ jíǹgì àtọpinpin. Olúwa já mi gbà. Olúwa já mi gbà. Olúwa já mi gbà. Jésù Olúwa wa. Mo ń sọ àdúrà mẹ́ta tí mo ṣe ìgbà tá a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Àdúrà àkọ́kọ́ náà ni wípé Olúwa fi ọ̀nà rẹ̀ hàn mí. Olúwa fi ọ̀nà rẹ̀ hàn mí. Mo sì ń sọ wípé ọ̀nà kan gbòógì tí Olúwa máa ń fi hàn tí wọ́n fi ń rọ́nà lọ, òun náà ni ọ̀nà ìyìn. Ọ̀rọ̀ yẹn tá a bá ń ba lọ báwọn bóyá nìkan láì ṣẹlẹ̀ lórí lọ́dún yìí. But àdúrà kejì òun náà ni pé Olúwa jẹ́ kí wà láàyè rẹ̀ ṣáájú mi lọ. Exodus 33 verse 15. Olúwa jẹ́ kí wà láàyè rẹ̀ kó ṣáájú mi lọ. Wà láàyè rẹ̀ kó ṣáájú mi lọ. Ẹ wo Sakara chapter 1. Ẹ lè mọ bí wà láàyè Ọlọ́run bá ṣáájú yẹn lọ. Èèyàn tó ṣíṣì lójú ogun. Nínú Sakara chapter 1 verse 17. Ó ní máa ké síbẹ̀ wípé a ó fèrè kún ìlú mi. Cry yet on every day. Cry yet saying, my spiritual prosperity shall be spread abroad. A ó fèrè kún ìlú ńlá mi. Nípa eré ìlú ńlá mi yóò di ńlá. Èkín ẹ̀ ló sì ń ké ní verse 17. Gbàdúrà verse 18. Ó ní wò ni. Ó ní wá wo ìwọ tó sì ń ké káàkiri bẹ́ẹ̀. Ó ló fi ìwo mẹ́rin hàn mí. Ìyẹn túmọ̀ sí gbogbo àgbáyé ni. Ó bá sá lọ Amẹ́ríkà ìwo wà ń bẹ̀. Oyè mẹ́rin orígun mẹ́rin láyé lónìí. Ó bá lọ London. Ó bá lọ ń gbé Banana Island. Ìwo wà ń bẹ̀. Ó ló fi ìwo mẹ́rin hàn mí. Mo ní èwo ni ìwo yìí ń béèrè. Ó ní àwọn ìwo tó tú Júdà kárí tó tú Ísírẹ́lì ká tí ẹnikẹ́ni ò fi gbé orí sókè. Lójú ẹsẹ̀ ó ló sì fi gbẹ́nàgbẹ́nà mẹ́rin hàn mí. Mo ní kí ni wọ́n wá ṣe? Wọ́n ní ìwà láàyè Ọlọ́run ló ń sọ. Àwọn tó fẹ́ wá gé ìwo òkùnkùn kúrò nìyẹn. Tí ò bá sí gbẹ́nàgbẹ́nà ńkọ́? Wọ́n dẹ̀ náwó sí Jésù. Wọ́n ní ọmọ gbẹ́nàgbẹ́nà ló ń bọ̀ yẹn. That is the son of the carpenter. Carpenter àtọ̀. Carpenter àtàyè. Ó ní ó wá fọ́ ìwo dànù. So ìwà láàyè Olúwa bí ọba bọ́ ọ lọ ìwo bá tiẹ̀ jẹ́. Wọ́n lè máa ta ẹ́ láfọ̀ṣẹ́. Àwọn ìwo ayérayé. Torí pé lẹ́yìn ìwo ni ẹ̀jẹ̀ wà. Ìwo mẹ́rin. Ẹnìkan ń ṣàmì. Ìwo agbéraga. Ó dé point kan lókè lọ. Ó ní ìwo yẹn sì ní ojú olóríran. Ó débì kan. Ó ní ìwo yẹn sì ń bá àwọn àyànfẹ́ jà. Ó ló sì ń borí. Ìwo ni mo bá ayé rẹ sọ̀rọ̀. Gbogbo ẹni tí a ti fi ìwo dá dúró. Tá a fi gbóló àwọn àgbà dá dúró. Tá a tọ́ nǹkan ńlá tá a dẹ̀ dá dúró. Tí a fojú ayé wò tá a dá dúró. Gbogbo ẹni tá a fi òkùnkùn dá dúró. Tá a dá ọmọ rẹ̀ dúró. Tá a dá iṣẹ́ rẹ̀ dúró. Ó yá jáde. Àmín Jésù. Sọ pé mo jáde. Lábẹ́ ìdádúró òkùnkùn. Lábẹ́ ìdádúró òkùnkùn. Lábẹ́ ìwo ayé. Lábẹ́ ìwo ayé. Àyànmọ́ mi jáde. Lábẹ́ gbólóhùn. Aninilára. Èmi Pétérù Adéníran Olowoporoku. Èmi àyàn owó ẹ̀yẹ. Mo jáde tògótògó. Ọ̀sẹ̀ yìí. Àyànmọ́ mi jáde. Ní ọjọ́ ìṣẹ́gun òní. Àyànmọ́ mi jáde. Ògo mi jáde. Gbogbo àwọn ọmọ mi jáde. Ẹkún tó wà lónìí. Wọ́n ní súnú lé mi. Àjálù òní. Kò ní wọnú lé mi. Ọ̀fà òní. Kò ní bà mí tọmọtọmọ. Gbogbo ibi tí ibi ti ń dúró dè mí. Ẹ̀jẹ̀ Jésù gbé mi. Ìjàmbá òkùnkùn. Ẹ̀jẹ̀ Jésù tẹ̀ mọ́lẹ̀. Mo di aṣẹ́gun. Mo borí. Mo dókè. Àmín. Mo rán ọ jáde bí wòlíì. Bó o ti ń jáde lọ. Àánú bá ọ jáde. Àánú bá ọ jáde. Hallelujah. Ọba tó bà ìmọ̀ Àìtófélì jẹ́. Ọba tó sọ Kúdìyè. Ọba tó sọ Gòláyátì dògúlùtù. Dáfídì rìn lórí rẹ̀. Ó fa idà yọ ní ọwọ́ Gòláyátì. Ó fi bẹ́ lórí. Kànnàkànnà ló ń ní àtòkúta ní ọwọ́ rẹ̀. Bàbá mi. Ó fi òkò lásán pa. Nígbà tí a dé ibẹ̀ ní Ísírẹ́lì, àfonífojì Élà, níbi tí Gòláyátì ṣubú. A gba àwọn àdúrà kan ní ọdún náà. Kò sẹ́ni tí ò ní ẹ̀rí. Màá bẹ àwọn tó ń kó wa lọ kán jẹ́ ká débẹ̀ yẹn lọ́dún yìí. Àfonífojì Élà. Kò sẹ́ni tí ò ní ẹ̀rí. Ẹnìkan ń ṣàmì. Ìrìn àjò àánú ni mò ń wò wájú rẹ̀ yìí. Wà á lẹ́rìí. Àmín Jésù. Ìwọ ló ní wà á lẹ́rìí. Àmín Jésù. Ẹ pariwo ẹ gbàdúrà yìí nídàjí ẹ gbà. Olúwa fi àánú tú mi sílẹ̀ lọ́wọ́ ogun àdàbí. Olúwa fi àánú tú mi sílẹ̀ lọ́wọ́ ogun àdàbí. Àdàbí ìfàyàlùyà. Àdàbí ìfàyàlùyà. Fi àánú tú mi lẹ̀. Fi àánú tú mi lẹ̀. Ó mọ tí mo sọ ó jẹ́ gbà. Fàánú tú mi lẹ̀. Àdàbí ìfàyàlùyà. Fàánú tú mi lẹ̀. Fàánú tú mi lẹ̀. Àánú ni ó bẹ̀ sí o.
Olúwa fi àánú fi àánú fi àánú. Olúwa fàánú tú mi lẹ̀, fàánú tú mi lẹ̀, fàánú tú mi lẹ̀, tú mi lẹ̀, fàánú tú mi lẹ̀, fàánú tú mi lẹ̀, tú mi lẹ̀, fàánú tú mi lẹ̀, fàánú tú mi lẹ̀. Jésù Olúwa wa. Gbàdúrà kejì. Ẹ fi májẹ̀mú àánú tú mi lẹ̀. Ẹ fi májẹ̀mú àánú tú mi lẹ̀. Lọ́wọ́ òmíràn kò gbẹ́bẹ̀ ilé wa. Lọ́wọ́ òmíràn kò gbẹ́bẹ̀ ilé wa. Àwọn òmíràn tí àìtù lójú òmíràn kò gbẹ́bẹ̀. Ọ̀dájú òmíràn. Ọlọ́pẹ́ kíní kan máa fún ẹ ní kíní kan báyìí. Ẹ pariwo ẹ gbà. Ọlọ́run àánú gbà mí. Ọlọ́run àánú gbà mí. Lọ́wọ́ òmíràn kò gbẹ́bẹ̀. Lọ́wọ́ òmíràn kò gbẹ́bẹ̀. Gba ọmọ mi. Ẹ gbàdúrà. Bàbá ní orúkọ Jésù. Ẹni tó lè gbani là ké bá. Fi májẹ̀mú àánú tú mi lẹ̀. Fi májẹ̀mú àánú tú mi lẹ̀ fi gbà mí. Lọ́wọ́ òmíràn kò gbẹ́bẹ̀ lé wa. Ṣàánú mi, Jésù Olúwa wa. Pariwo gbà mí lọ́wọ́ ìjì ayé. Gbà mí lọ́wọ́ ìjì ayé. Ẹ tú mi lẹ̀ lọ́wọ́ afẹ́fẹ́ ayé. Ẹ tú mi lẹ̀ lọ́wọ́ afẹ́fẹ́ ayé. Ẹ tú mi lẹ̀ lọ́wọ́ ìjì ayé. Ẹ tú mi lẹ̀ lọ́wọ́ ìjì ayé. Ẹ já ọmọ mi gbà lọ́wọ́ ìjì ayé. Ẹ já ọmọ mi gbà lọ́wọ́ ìjì ayé. Ẹ gbàdúrà. Bàbá ní orúkọ Jésù lọ́wọ́ afẹ́fẹ́ ayé lọ́wọ́ ìjì ayé. Jésù ẹ fàánú tú mi lẹ̀. Ẹ fàánú tú mi lẹ̀. Ẹ tú mi lẹ̀. Ẹ tú mi lẹ̀. Ẹ tú mi lẹ̀. Ẹ tú mi lẹ̀. Jésù Olúwa wa. Gbàdúrà kẹrin. Ẹ já mi gbà lọ́wọ́ ogun ojú àlá. Olúwa já mi gbà lọ́wọ́ ogun ojú àlá. Ẹ tú mi lẹ̀ lọ́wọ́ ogun ojú oorun. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù ẹ tú mi lẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ ni. Ẹ tú mi lẹ̀ lọ́wọ́ ogun ojú oorun, ogun ojú àlá. Jésù Olúwa wa. Ẹ pariwo kẹ́ gbàdúrà karùn-ún. Ọlọ́run tú mi lẹ̀ lọ́wọ́ ogun tó máa ṣírí mi. Ọlọ́run tú mi lẹ̀ lọ́wọ́ ogun tó máa ṣírí mi. Tú ọmọ mi lẹ̀ lọ́wọ́ ogun tó máa ṣírí ọmọ mi. Ẹ pariwo àdúrà. Lórúkọ Jésù ẹ tú mi lẹ̀ lọ́wọ́ ogun tó máa ṣírí mi. Ẹ tú mi lẹ̀ lọ́wọ́ ogun tó máa ṣírí ọmọ mi. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà kẹfà. Tú mi lẹ̀ lọ́wọ́ ogun ẹni tọ́lọ́run bínú sí. Tú mi lẹ̀ lọ́wọ́ ogun ẹni tọ́lọ́run bínú sí. Ẹni tó ń bínú sí. Ẹni tó ń bínú sí. Tí mo ti sọ́dọ̀ rẹ̀. Tí mo ti sọ́dọ̀ rẹ̀. Ẹ tú mi lẹ̀ lọ́wọ́ ẹ̀. Olúwa tú mi lẹ̀ lọ́wọ́ wọn. Kájọ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ká lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ gbàdúrà. Bàbá ní orúkọ Jésù lọ́wọ́ ogun ẹni tí Ọlọ́run bínú sí tí mo sọ́dọ̀ rẹ̀ mi. Lọ́wọ́ ogun ẹni tọ́lọ́run bínú sí tí mo sọ́dọ̀ rẹ̀. Ẹ tú mi lẹ̀. Jésù tú mi lẹ̀. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà yìí. Olúwa tú mi lẹ̀ lọ́wọ́ ogun tó wọnú ayé mi nípa ẹ̀bùn. Olúwa tú mi lẹ̀ lọ́wọ́ ogun tó wọnú ayé mi nípa ẹ̀bùn. Tú ọmọ mi lẹ̀ lọ́wọ́ ogun tó wọnú ayé ọmọ nípa ẹ̀bùn. Tú ọmọ mi lẹ̀ nípa ogun tó wọnú ayé mi. Ẹ pariwo àdúrà. Lọ́wọ́ ogun tó wọnú ẹbí mi, tó wọnú ayé, tó wọnú ayé ayé, tó wọnú ayé àwọn ọmọ mi nípa ẹ̀bùn, tó wọnú ìpè mi nípa ẹ̀bùn. Olúwa tú mi lẹ̀ lónìí lórúkọ Jésù. Olúwa tú mi lẹ̀. Jésù Olúwa wa. Àmín. Mo ń sọ fún ọ nípa àdúrà mẹ́ta mo ṣe. Ìkíní Olúwa jẹ́ mọ̀nà rẹ. Ẹni bá mọ̀nà láyé ó tẹ̀lé. Ẹni kan tó sì pera ẹ̀ lọ́nà. Òun náà láyé nínú John 14:6. Ó lé mi lọ́nà. Ẹ títọ́ àti èmi lọ́nà. Tọ́ba agbára àdúrà pé kò tẹ̀lé ẹni tó pera ẹ̀ lọ́nà. Ń bọ̀ lọ́wọ́ àlọ́ báyìí. Agéjùlé tó kú ọlọ́mọdé orin lágéjù. Àmín Jésù. Ó sì sọ fún wa nínú Proverbs 14:12. Ọlọ́nà kan dàbí ẹni tó dára lójú èèyàn. Ntí ọ̀pá yẹn náà yóò dàbí tó dára ni. Ẹ rí bọ́ tí ṣe mọ́ nínú aago ni. Lọ́wọ́n yíjú padà. Àwọn tí ń mú gan-an wọn mọ̀ gbà táwọn mú. Ìmọ̀ yíjú padà yẹ fún mi láago. Ẹ tún bù mí sí. Ó dé gbà tí o bá rí ojú ọ̀nà lé mọ́. Tí ọmọ fọwọ́rá lẹ̀ mú lọ. Ẹ̀mú kan wá. Òun fẹ́ fi tilẹ̀. Bẹ́ẹ̀ ni pé kò lẹ́sẹ̀ méjì. Ogun ni. Ọlọ́run ṣẹ. Agbára Ọlọ́run ò ní rà. Àmín Jésù. Mo dẹ̀ ń sọ fún èkejì. Ó ní Olúwa jẹ́ kí wà láàyè rẹ bá mi. Ó wò lè rin ayé yìí láì sí wà láàyè. Mo sọ fún ọ lánàá nípa Sakara chapter 1. Ó ní ó fi wo mẹ́rin. Nígbà tá a dé Sakara chapter 2. Ó tún wá kúrò lọ́rọ̀ òwò. Ó ló fi ẹni tó mú ìwọ̀n measuring line. Ó ló mú ìwọ̀n dání. Ó ló fi ń wọn Jerusalem. Ó ló ń fẹ́ wọn ìbú rẹ̀, gígùn rẹ̀, pé gbogbo capture ayé ẹ̀. Bó ń fẹ́ wọn àwọn limiting power. Wọ́n agbára adínìkan. Wọ́n agbára sọ pé sọbi tó dé láyé. Pé aláàní jẹ́ ojú báyìí lọ. Bó ti wà yóò lè ní ju 200,000 lákàntì lọ. Tó bá fẹ́ jù bẹ́ẹ̀ lọ báyìí tẹ́nìkan fẹ́ san 1 million. Bẹ́ẹ̀ ọjọ́ tó ń bá san láìsàn kan ó wọlé. Ó tó wọlé gan-an lèèyàn ti wọ. Á lóun ti ẹ̀dùpẹ́ pòun lówó gbé ọmọ yẹn lọ hospital. 500,000 lánàá ṣùgbọ́n Olúwapò ń dólẹ̀ mí. Àwọn tó fẹ́ bá náà wò ni. Kò yẹ kó ọmọ yẹn ṣàìsàn. Àwọn kan ló fẹ́ nǹkan sọmọ lọ́wọ́. Wọ́n ṣàfẹ́ bá náà wò. Ó ní sọ wọn pé kó máa wọ̀n Jerusalem. Ó ní Jerusalem yóò dàbí tí ò sí òdì. Ó ní ṣùgbọ́n èmi
àjẹ òdì náà fún ó ní màá sì kún fún ọrọ̀ àti ire ẹ̀rí sẹ́bà tí ò bá ṣáájú ẹ lọ sí ìwọlé dì pẹ̀lú àwọn tí wọ́n ní àwọn tí ń sọ pé ayé èèyàn gbọ́dọ̀ jù báyìí lọ àwọn tí ń sọ pé ayé ọmọ àwọn èèyàn gbọ́dọ̀ jù báyìí lọ àwọn tó ń sọ pé ṣé àwọn èèyàn gbọ́dọ̀ jù báyìí lọ ẹ̀rí àwọn kan tó máa ń gé fúláwà nílé àwọn olówó yẹn ni ẹ̀rí kí ní síkù tí wọ́n gbé sí wọn lọ́wọ́ ni tí kan bá ti fẹ́ yọrí òkè báyìí láàrin àwọn fúláwà yẹn wọ́n á sọ pé dìsẹ́mù ni wọ́n gbà wá síbí ní ká sọ yín di dìsẹ́mù lẹ́ẹ̀fù kan náà lẹ́ẹ̀mù wọ́n ti fẹ́ yọjà wọn tó kù ayé lẹ́hùn gbàtà wa máa dé chapter 3 ẹ̀ Sakaraya káàtì ẹ̀ wá rí wàrí olùwọ̀n Sátánì fúnra ẹ̀ wá yọjú ó ló sì fi Joshua olórí àlùfáà hàn ó ní Sátánì sì dúró ní ọwọ́ ọ̀tún ẹ̀ láti bàjá láti resist ẹ̀ ó dúró sí ọwọ́ ọ̀tún kì í sọ ọwọ́ òsì ọwọ́ bíi agbára ọwọ́ àṣeyọrí ó tún wá faṣọ èrí wọ̀ ó bá tiẹ̀ jẹ́ kan lẹ̀ ní. Olùwàkẹ́ oníṣẹ́ kì í ṣe wọ igi tá a yọ nínú náà lélẹ̀ ètò ti rú padà a ṣe ń gé ọ́nbì kan tó ń bọ̀ wọ́n bò mí ẹ̀rí sẹ́. olórí àlùfáà ni wọ́n ló dúró sí ẹgbẹ́ yìí o olórí àlùfáà that should be number 1 Christian in town olórí àlùfáà tó ń darí ẹ̀sìn gbogbogbò ní odidi orílẹ̀-èdè táyìnsì dùn lọ́wọ́ ọ̀tún. so irú wọ́n ti ẹgbẹ́ ń dákúdájí lọ́rọ̀ rẹ̀ ẹni tó fi ṣe olúwa ṣiṣẹ́ nù kò lọ bí iṣẹ́ kankan 24/7 and devil still resist. mo rántí lọ́dún náà tí Genova sí àwa nìbàdàn about 37 years ago ló sọ pé àgbà yẹn la ṣe gbàgbọ́ bá fún àǹdánilẹ́kọ̀ọ́ nípa Sátánì ó ní pé lóru mọ́jú gan pé lílo nǹkan yọ̀wọ́ yẹn tó ń rin òun mọ́lẹ̀ báyìí tó yọ̀wọ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri ọmọkùnrin kan dìde láàrin ó ní bàbá ẹni ọwọ́ kan rìn mọ́lẹ̀ ó ní mò ń bọ̀ bó ti lọ látọ̀dún ẹ̀ náà rèé ẹgbẹ́ tá a rí ó ní ẹ̀gbọ́n tí bàbá sọ ni ọwọ́ kan sì rin àwọn mọ́lẹ̀ bóbi tí wọ́n dé yìí àwọn táwọn wò bí Jésù láàrin wa irú òun yìí ṣá kò sí bí wọ́n ṣe dàgbà tó yé òrògùn tí ẹ̀ he bẹ́ẹ̀ tí ìbá ṣe Jésù ṣèrú wa ilé ìdúró ni tí ìbá ṣe Jésù ṣèrú wa sí lè wà ní àánú mà ní ẹ sì jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bí ìwà láàyè rẹ̀ ò bá ṣáájú a lè lọ sátífíkẹ́ẹ̀tì ò lè gbé ọ débẹ̀ ọpọlọ ayé mọ̀ òkè owó ló bá gbogbo bísínẹ́sì àwọn èèyàn ó bá wọn gbé òwò tí wọ́n sókè owó tiẹ̀ ń kọ́ tí ò ṣe é gbé ó bọ́ ọmọ ọlọ́mọ tọ́jú ọmọ ẹ̀ oṣooríire ọmọ tiẹ̀ ń kọ́ báyìí wọ́n gbogbo ti tún ayé ọ̀pọ̀lọpọ̀ sí ayé tiẹ̀ ti wá rí báyìí nǹkan kan ṣẹlẹ̀ nù àbí ọba bá wa lọ ìwà rere ọ̀rọ̀ pé mo gbàdúrà fún ọ bó o bá ṣàmì wàláyé rẹ yọ bọ lọ sọ pé wàláyé Olúwa ṣáájú mi ṣáájú àwọn ọmọ mi ò lè dárí ọ̀rẹ́ náà ejò amúbíná wà lójú ọ̀nà òkùnpá wà lójú ọ̀nà Jọ́dánì ń bẹ lójú ọ̀nà ìwọ nìkan ní òkùnpá bẹ̀rù Psalm 114 ó sọ fún wa pé bẹ̀rù rẹ ó ní òkun rí ó sá Jọ́dánì padà sẹ́yìn àwọn òkè kékèké ń fò bí àgbò àwọn òkè ńlá ń fò bí ọ̀dọ́ àgùntàn ilẹ̀ ń wárìrì ìwọ ni mo fẹ́ kó ṣáájú mi lọ Jésù wá ṣáájú mi lọ wàláyé Olúwa ẹ̀mí mímọ́ ṣáájú mi lọ ṣáájú mi lọ ibi tí ń bẹ lóṣù yìí ẹ̀rọ dànù àṣàṣì tí ń bẹ lóṣù yìí ẹ̀rọ dànù ìpè tí ń bẹ lóṣù yìí ẹ̀rọ dànù ikú òjijì tí ń bẹ lóṣù yìí ẹ̀rọ dànù àìsàn tí ń bẹ lóṣù yìí ẹ̀rọ dànù gbèsè tí ń bẹ lóṣù yìí ẹ̀rọ dànù àṣìṣe tí ń bẹ lóṣù yìí ẹ̀rọ dànù èmi ò ní mọ bójì ọmọ ayé ò ní ṣá mi lọ́gbẹ́ àmín mo gbàdúrà fún ọ àánú ṣáájú rẹ àánú dọ̀dọ̀ rẹ ire dọ̀dọ̀ rẹ àyànmọ́ fọhùn àṣírí ogun tú ọ̀tá òkè ṣubú òróró ìdánimọ̀ wáyé rẹ òróró àṣírí kó máa bọ̀ lórí rẹ̀ aṣọ òkè lọ́wọ́ bàtà òkè lọ́wọ́ ohun òkè kó bọ́ sẹ́nu rẹ̀ ó di májẹ̀mú lórúkọ Jésù àga òkè lọ́ fi jókòó agbéni òkè kọ́run ràn sí ọ àyànmọ́ rẹ ò ní wọ́n lókè àyànmọ́ àwọn ọmọ rẹ ò ní wọ́n lókè aṣọ òkùnkùn wọn ní bọ̀wọ́ aṣọ ìfàsẹ́yìn wọn ní wọ̀ fún gbogbo aṣọ ibi lára rẹ òní la bọ̀dà òní jẹ́ ọjọ́ májẹ̀mú wàá rí májẹ̀mú lò ọjọ́ kẹta oṣù kẹta wàá rí májẹ̀mú lò mẹ́ta wàá rí májẹ̀mú lò mẹ́ta nìjẹ́rìí ọ̀run wàá rí májẹ̀mú lò mẹ́ta nìjẹ́rìí ayé wàá rí májẹ̀mú lò ọjọ́ pàdé oṣù wàá rí májẹ̀mú lò ire àpàdé rẹ ayọ̀ àpàdé rẹ ògo àpàdé rẹ ohun tó ṣe láṣetì wàá ṣàṣeyọrí wàá ṣàṣeyọrí wàá ṣàṣeyọrí ẹni takò ọ yóò ṣubú ẹni bọ ọjà ò ní rí mọ́ ẹni kọlù ọ yóò rà ọkàn rẹ ó balẹ̀
ajínrere ẹ jẹ́ ká forin yìn ní ọjọ́ ńlá yìí tírítírì. ìyìnyà ilé rẹ o Jésù. èmi náà ó yẹ. ọba tó fi májẹ̀mú pa májẹ̀mú rẹ. májẹ̀mú ni. ògo yẹ ilé rẹ o Jésù. ọba tó fi májẹ̀mú tún májẹ̀mú ṣe. mo ń bọ̀ sọ nípa àdúrà mẹ́ta Mósè. bàbá wa Mósè gbàdúrà mẹ́ta yìí o. Exodus 33 verse 13 verse 15 verse 18. àkọ́kọ́ ó ní Olúwa fi ọ̀nà rẹ̀ hàn mí ní verse 13. ó tún gbé ẹnu lékejì ní verse 15. ó ní Olúwa jẹ́ kí wà láàyè rẹ̀ ṣáájú mi lọ. nígbà tó dé verse 18 ó gbẹnu lékẹta. ó ní mo bẹ̀ yín gidigidi ẹ jẹ́ kí n rògo yín. mo wá ń sọ fún ọ nípa àdúrà àkọ́kọ́ tí í ṣe ọ̀nà. pé ọ̀nà àkọ́kọ́ tí Olúwa ti fi ń hàn yàn ní ọ̀nà ìyìn, ọ̀nà ìmoore, ọ̀nà ìdúpẹ́. mo wá ń sọ ohun méje tí a máa ń yin Ọlọ́run fún. èkínní mo lá máa ń yìn fún ìràpadà ìtàn ìyanu tìfẹ́ èyí tó dá wa padà sí ọgbà Édẹ́nì tọ̀run, tó dá wa padà sí ọ̀dọ̀ Olódùmarè, tí àwa ṣe ọ̀tá bàbá mọ́, tí àwa dọmọ bàbá, àwa sáko, àwa padà wálé, àwa tí wọ́n fi ibùgbé wa sí ọ̀run àpáàdì lọ́dọ̀ Sátánì, àwa já kúrò lágbo ẹ̀, àwa bá Ọlọ́run làjà, àwa jókòó sọ́dọ̀ Olódùmarè. ìyìn àkọ́kọ́ nù. bí wọ́n bá gbọ́ kan ti rú èmi ìlà màá ti kú. panipani ayé àti pa mí bí wọ́n ti pa bàbá mi. wọ́n á ti lù mí bolẹ̀ bí wọ́n ti lù ìyá mi bolẹ̀. tí ìbá ṣe Jésù à ń ṣèsọjí lọ́dún náà bíi 33 years à ń ṣèsọjí là ń pàtẹ́wọ́. orí àjẹ́ ni bàbá ń fọ́ ó ń rówó ń wò. orí àjẹ́ ni bàbá. ọmọ kékeré kan wà láàrin ẹ̀rọ ń dó báyìí bóyá ló jọ ọmọ ọdún bíi 5 lọ. lòun náà ojú àjẹ́ ni bàbá ń gbọ́ ń jòrò ń dò. lòun náà fẹsẹ̀ jẹlẹ̀ bá ti ń fẹsẹ̀ jẹlẹ̀ kò sì mọ̀ pé nìkan ń wò. nínú ìsọjí náà ni ìyá òun sì dúró ló sì ń wò. ó ní tí ìbá ṣe ti Jésù orí ìwọ ọmọ ilé àbá fi pàṣẹ lálẹ́. bó o ti sọ pé orí àjẹ́ ni bàbá ń wò ìlà àbá ti wórí rẹ̀ ṣùgbọ́n o ò ṣe é fọwọ́ kan tóró wà nú ẹni téèyàn gbọ́dọ̀ rí fi. bàbá mi o. a gbọ́dọ̀ yìn Luke 1:68-69 pé ara wa padà ìtàn ìyanu ti fẹ́. èkejì a gbọ́dọ̀ yìn fún ìjólóòtọ́ rẹ̀ Isaiah 25:1. ìjólóòtọ́ Olúwa òun ló gbé wa róde àkókò yìí o. ó sọ bẹ́ẹ̀ ó sì ń ṣe bẹ́ẹ̀. ó lé mi lọ́lọ́run sì jọ́lọ̀ lórí ayé wa. ó lóun jẹ́ kí búburú kan ṣubú lù wá ó sì ń jẹ́ olóòótọ́ síbẹ̀. ọ̀tá lòun ó lè pa, ọ̀tá lòun ó bá wọn, ọ̀tá lòun ó fa idà yọ. Exodus 15:9-10. ọ̀tá lòun ó tẹ̀ fẹ́kúfẹ́ láàrin ara wọn. ọ̀tá ní ọwọ́ wọn pa wọn run. òun sì wí pé ó sì mí ìmí láti mú rẹ̀. ó ní wọ́n sì rì sí agbami omi ńlá bí ìdòjé. wọ́n rì ó nìkan ni o. ìjólóòtọ́ rẹ̀ ni. ẹ̀kẹta wọ́n ní a máa ń yìn torí àánú rẹ̀. 2 Chronicles 20:21. ó ní kẹ́yìn torí pé àánú rẹ̀ dúró láéláé kì í ṣe fún ìgbà kan. ìgbà tí àti ẹ̀sìn ń pò wá Mósè àánú rẹ̀ sì dúró láéláé. ìgbà tá a ti ju àwọn lẹ̀ tá a ti sá padà àánú rẹ̀ dúró. ẹ wo bó ti lọ dúró ti Pétérù. ọmọ ẹ̀yìn ẹ̀rẹ́ o ó lòun kọ́. ìkan tún dé ó ní mo mọkùnrin ó wà láwọn tó pín àkàrà fún wa lórí òkè ìjọsí. ẹ ń bá tún sọ̀rọ̀ ẹ̀. ẹlẹ́ẹ̀kẹta wọn ló wá ń ṣẹ́ ìpè. ojú wọn àti Jésù sì pàdé. wọn ló sunkún pé àkùkọ kọ àgbà tó ń ṣẹ́ bàbá wọn ó dìnnà ìpín òun mọ̀ Jésù rí. Pétérù tó lóun máa bá Jésù kú. ṣùgbọ́n àánú tún wà lọ síbi tó ti lọ ń ṣiṣẹ́ àpẹja. ó ti padà bá ó ti baslẹ́ẹ̀dì. ó tún lọ wá ń bẹ̀ ó tún wà dá padà. àánú rẹ̀ ni tó wà láéláé. ìkẹrin àyìn torí agbára rẹ̀. Psalm 21:13. Be thou exalted. Be thou exalted. In thy strength so will I sing a praise to thy power. Màá yìn fún agbára yín. Psalm 66:3. Psalm 21:13. Agbára rẹ̀. You can imagine the power of God. Ọba tí ilé ni kó tó mú ni. Agbára ọ̀pọ̀. Ó ní by the abundance of your power you make your enemy to submit. ọ̀pọ̀ agbára rẹ̀ ni ọ̀tá ń tẹríba fún. agbára rẹ̀ á yìn torí agbára rẹ̀. ó nígbà tí àwọn ọ̀tá wa gbọ́ pé Olúwa gbẹ́ Jọ́dánì ó ní kò sí ẹ̀mí nínú wọn láì ṣe omi tí wọ́n fi lè ṣe ilá. Jọ́dánì wọ́n ló gbẹ́ Olúwa gbẹ́. òkun gbáǹkọ́ ó ní kó fọ̀nà lẹ̀ Psalm 114. òkè ń fò bí àgbò ilẹ̀ ń wá rírì. agbára bàbá á yìn torí agbára rẹ̀. ẹ wo bó ṣe ń tú àwọn aláìsàn lẹ̀. ẹ wo bó ti ń ṣẹlẹ́kùn lẹ́lẹ́rìn. ẹ wo bó ti ń sòkú dá láàyè. ẹ wo bó ti ń sọ ẹni ilẹ̀dẹ́ ní òkè. ẹ wo bó ti ń sọ afúnni atọrọdà fúnni. ó sọ atọrọdà fúnni. ẹni mímọ́ Ísírẹ́lì wọ́n ní ká yìn fún agbára rẹ̀. sọ pé Olúwa mú yìn ọ́ fún agbára rẹ̀. fún agbára rẹ̀. agbára tó ń pa tó tún
jí fún agbára rẹ̀ agbára tó ń gbé tálákà dìde látòrí àkìtàn tó ń gbé jókòó pẹ̀lú àwọn ọmọ aládé agbára tó ń sọ ní òòdà lásọ agbára tó ń sọ ẹni lẹ̀dẹ́ ní òkè Jésù mo yìn ọ́ fún agbára rẹ̀ fún agbára rẹ̀ agbára tó gbẹ Jọ́dánì agbára tó lé òkun pa kúrò lójú ọ̀nà agbára tó tẹ orí àwọn òkè bá agbára tó ń fa Sínáì ya Jésù mo yìn ọ́ alágbára ńlá ni ọ́ agbára tó gbé ayé mi ró tí ò jẹ́ káyé orí mi mú ọ̀tá tójú oorun wá wọ́n yìn mí bọ̀n ọ̀tá tún padà síbi tó ti ń bọ̀ wọ́n rán sìgìdì ní òru gànjọ́ sìgìdì òrìṣẹ́ jẹ́ wọ́n rán omi ayé láti gbé mi lọ omi gbẹ wọ́n rán iná ayé iná padà sí wọn wọ́n rán òkúta òkun òkúta yílù wọn mo yìn yín agbára yín lélẹ́yìn ẹ fi agbára yín hàn lórí ọ̀rọ̀ mi ẹ sọ òkúta láàyè ẹ ṣẹlẹ́kùndẹ́lẹ́rìn Jésù ẹ ṣé ajínrere tún yìn. alágbára lọ́lọ́run mi o. èmi náà sọ bẹ́ẹ̀. agbára yìí pọ̀ o. Jésù agbára. Gba ọpẹ́ wa gba ìyìn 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 wa gbogbo ẹni tí a jọ pàdé ní ọjọ́ kẹta oṣù kẹta ọjọ́ májẹ̀mú ńlá mo rí ọwọ́ Ọlọ́run ó yá kó gbé ọ dìde mẹ́ta lọ́kan gbé ọ dìde mẹ́ta lọ́kan gbé ọ dìde mẹ́ta lọ́kan pa ọ́ lẹ́rìn kílẹ̀ òní tó ṣú lọ gbàròyìn ayọ̀ sọ pé mo gbàròyìn ayọ̀ kílẹ̀ òní tó ṣú mẹ́ta lọ́kan ọ̀run múnú mi dùn sọ mí dà láyọ̀ ẹ gbàròyìn ayọ̀ fún mi fáìlì ayọ̀ mi ẹ tírìtì ẹ fẹ́ mi náà ní ohun tí màá fi dùnnú ìyanu àfọlọ́ nìkan ẹ ṣẹ́nu ayé tèmi náà ẹ ṣẹ́nu ayé àwọn ọmọ mi ẹ ṣẹ́nu ẹbí mi ẹrù ayé lára mi bá iná jáde bá iná jáde ẹ yọ̀ǹda àánú fẹ́mi náà ẹni tó ẹ fi ṣe ayọ̀ rán sí èmi náà ẹ jẹ́ wá jíṣẹ́ ní òní gangan òní ọjọ́ májẹ̀mú ẹ jẹ́ wá jíṣẹ́ ẹni ẹ fi ṣe ayọ̀ rán sí àwọn ọmọ mi kó wá jíṣẹ́ nílé iṣẹ́ mi ẹni tẹ́ fi ṣe ayọ̀ rán ó yá wá jíṣẹ́ ó wá jíṣẹ́ àbàmì ìṣẹ̀lẹ̀ nínú ibi òkùnkùn lónìí kẹlẹ́rù forí ara ẹ̀ gbé ẹlẹ́rù forí ara ẹ̀ gbé. wọ́n nígbà tí wọ́n rí i pé ọmọ táwọn bí Mósè wọ́n rí i pé ọmọ gidi wọ́n gbé pamọ́ when he says it was a proper child wọ́n lọ gbé pamọ́ pé ọ̀n ní bẹ́ẹ̀rì eléyìí oníkálukú ń gbọ́ ọmọ tiẹ̀ lọ pa ọba ló ṣòfin ẹ̀ ń bá ti bí ọmọkùnrin ẹgbẹ́ wa ká bẹ́ẹ̀ lórí wọ́n lé léyìí ó ṣe bẹ́ẹ̀ lórí. I will share with you 10 facts about your helpers. ohun mẹ́wàá nípa olùrànlọ́wọ́ rẹ̀. ìdí tí a fi ń sọ Dáfídì ní èmi yóò gbójú mi sórí òkè wọn ni níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá Psalm 121 ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Ọlọ́run wá. Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá ní ìrànlọ́wọ́ èèyàn ní ọ̀run. So every help that God has guaranteed he will release it through me. Any help that he endorsed from above. bó bá ti sọ pé ọkùnrin tọ́sán lọ́wọ́ èèyàn ni ó fi rán. bí áńgẹ́lì bá fẹ́ wá gan adéèyàn. adéèyàn ni áńgẹ́lì kan wá sí balabala níwájú ilé ẹ̀ ní ìsìnwọ́ gan ó dàkú. obìnrin kan ní CAC lọ́dún náà ó ń gbàdúrà Olúwa olùmọ wọn gbá ṣọ́ọ̀ṣì láàárọ̀ Olúwa fa àwọn áńgẹ́lì hàn mí wọn láwọn áńgẹ́lì mọ̀ ń sọ ṣọ́ọ̀ṣì Ọlọ́run jẹ́ rí kan ọjọ́ tó rí kan wájú pẹpẹ ó dàkú. mo dé máa fi hàn lónìí inú ẹ̀dùn tó dé ṣọ́ọ̀ṣì tó sílẹ̀kùn báyìí tó rí áńgẹ́lì wájú pẹpẹ ìrí wọn bani lẹ́rù. àwọn àgbà àjọsí gan nínú Bíbélì àwọn Dáníẹ́lì wọ́n ní tí wọ́n rí wọn báyìí wọ́n dojú bolẹ̀. Bible say they excel in strength. Abàmì náà àwọn áńgẹ́lì wọn iṣẹ́ àdàbí tiwa yìí tó ń bá wọn bọ̀ lọ́dún èèyàn báyìí wọ́n yí apàdà wọ́n lè dóbìnrin wọ́n lè dó ń bára wọ́n lè di ìránṣẹ́ Ọlọ́run kan wọ́n kàn lè bá wọ́n á sàwọn nǹkan kan dà tó jẹ́ èèyàn torí ayé èèyàn la wà. In Exodus chapter 3 verse 7 to 10 Ọlọ́run mọ̀ ń ràn yàn ni ó lóun ti rí ìpọ́njú àwọn ọmọ Ísírẹ́lì ó ní èmi sọ̀kalẹ̀ láti gbọ́ láti wá gbà yìí sóun ló wá sọ̀kalẹ̀ èèyàn ló rán òun kan mẹ́wàá nípa ẹni tó bá rán. Number 1, your attitude about your helper determine the blessing. ṣe sí rẹ nípa olùrànlọ́wọ́ tó bá rán ló máa determine ìbùkún tí ó fún un. bóyá yọ̀ǹda ẹ̀ bóyá àbí òní yọ̀ǹda ní Joshua chapter 2 verse 1 to 4 Rahabu panṣágà wọ́n ní ará àmì méjì panṣágà ló gba mí sílé panṣágà Rahabu ṣan panṣágà ó yẹ kí wọ́n forúkọ panṣágà mọ̀ pé yẹn
ẹ mọ̀ pé aṣẹ́wó ló ń lọ ẹ mọ̀ pé nǹkan tí ò dáa ni àbí ó lè yẹn wọ́n mọ̀ ní pé iṣẹ́ aṣẹ́wó ní í ṣe Ráhábù panṣágà bíbélì tún kọ bẹ̀bẹ̀ but òun ló fààyè gbà wọn ló sílẹ̀kùnlé ẹ̀ fún wọn. náà ìgbà tí wọ́n wá ń lọ ó wá ní mo rí wípé Ọlọ́run wà pẹ̀lú yín o tí ẹ bá ń bọ̀ láti gba ìlú yìí ẹ rántí mi o. wọ́n wá bá ṣe májẹ̀mú ó wá ní òun máa fi aṣọ pa kan sílẹ̀ lójú wíńdò òun tẹ́ bá ti rí aṣọ pa àwọn ilé òun nìyẹn o ẹ mọ̀ pa anybody tó bá wà ń bẹ̀ ìbá ṣe 1000 ló wà nílé wọn gbọ́dọ̀ torí pé wọ́n ṣe àwọn àmì yẹn náà lórí àwọn ni wọ́n jẹ́ kí àwọn ìlú yẹn kó pa wọn. so your attitude ẹlòmíì kò ní attitude gidi sí ẹni tó lọ rán sí bí olùrànlọ́wọ́ ẹlòmíì ìwà ẹ̀ ló máa fi lé olórí. mo fẹ́ ra jàmjọ́ kan àní mo fẹ́ ra ọ̀sùn èmi tí mo ẹsẹ̀ gbà wẹ̀ tán ẹjọ́ èlò lọ́sàn èmi náà fi ń bá ṣe é ní àwọn lọ́sàn ó ní bóyá gbogbo ẹ̀ ó ní 1000 mo ní ọ̀sán tí ò ju 300 lọ ó ní ẹ wá gbé bẹ́ẹ̀ ni pé ẹ̀yìn ni wọ́n gbin gbogbo igi ọ̀sán sílé wọn mo yà sọ fọ́ọ̀mù ẹ bá ń sún síwájú. náà mo dẹ̀ déwájú mo dẹ̀ ra ọ̀sán more than 2000 ìwà ẹ̀ ti lé mi. your attitude will determine the air pass whether we bless you or not. ẹlòmíà máa bínú àní tó bá ká ẹ ní ọlọ́run tẹ̀ rọ́ọ̀gì tó ti tẹ́lá látọ̀dún nǹkan your attitude. So what's your attitude? Number 2, your helper is at liberty to act as his will. 2 Kings 5:10-11. Your helper has the capacity, is at liberty to act as his will. Bó bá ti wù ló máa fẹ́ sí. Ẹ wo Námánì olórí ogun. Wọ́n ní kó máa bọ̀ lọ́dọ̀ wòlíì Èlíṣà ní Jerusalem ní Israeli. Ó dẹ̀ débẹ̀. Ìyẹn ò yẹ kó wọlé. Ìyẹn gbọ́ pé gbogbo entourage. Wọ́n gba lẹ́tà látọ̀dọ̀ kábíyèsí ẹ̀. Ó ṣe gbá diplomatic relationship. Ọba àtàn ló kọ lẹ́tà sọ́bẹ̀lẹ̀. Kìnìkan. Ó dẹ̀ gbọ́ pé wà ń ta. Ó tiẹ̀ yọjú sí ó ní ẹ lọ sọ fún kó lọ bẹ́ sódò Jọ́dánì nígbà méje ìyẹn ní tèmi ló fi wọlé tó báyìí owó tẹ̀dí kó ẹrù ó ti kẹrù ẹ̀sà kò jáde sí it's a liberty ìwọ ló fẹ́ yanu ìwọ ló fẹ́ ràn lọ́wọ́ it's a liberty to act as he wills ó wàá fẹ́ máa bínú lọlé ìkan náà mọ̀ ṣe ẹ̀ lógun bàbá ẹ̀yin lẹ́ni wàhálà ẹ̀yin lẹ́ dẹ́tẹ̀ ọkùnrin yóò dẹ́tẹ̀ bẹ́ẹ̀ bá lọ ní ìsìn ẹ̀ kan lọ tún fẹ́ra ń jìyà ni ẹ̀ ṣe jẹ́ ká ṣe tó tiẹ̀ sí tó rán wa yìí. tó bá ní kẹ́ ẹ ṣe jù báyìí lọ. sáà ní ṣe ni ọba ń káwọn lọ ó dẹ̀ bẹ́ sí odò yìí ẹ̀ méje báyìí wọ́n ní ara ẹ̀ dàbí ti ọmọ kékeré so your helper is at liberty to act as his so ready to concur ready to obey ready to follow ẹnìkan ṣàmì orí ọ̀fẹ́ tí òfin ní kẹ́yìn sí olùrànlọ́wọ́ rẹ ó yá gbórí ọ̀fẹ́ náà àmì Jésù ariwo pé mo gba orí ọ̀fẹ́ náà mo gba orí ọ̀fẹ́ náà èmi ò ní kẹ́yìn sí olùrànlọ́wọ́ àyànmọ́ mo gba orí ọ̀fẹ́ láti rí ànúgbà lọ́sẹ̀ ilẹ̀kùn ọ̀sẹ̀ yìí gbọ́ọ̀rọ̀ Ọlọ́run ṣí fẹ́mi ṣí fún mi ogun agbára káká jáde nú àyànmọ́ mi agbófinró ilé bàbá mi ṣubú níwájú mi ẹ̀wọ̀n ìdílé tí a fi so ayọ̀ mi já pẹ̀lú iná Olúwa já mi gbà lọ́wọ́ ogun tó fi àkókò mi ṣòfò má jẹ́ mú àánú ṣiṣẹ́ fẹ́mi náà ọwọ́ ẹ̀ tí ẹ̀tọ́ mi wà gbé wá bá mi. Àmì Jésù. Mo ní wàá rí ìsinmi pariwo pé Olúwa bẹ̀ ìpìlẹ̀ mi wò. Olúwa bẹ̀ ìpìlẹ̀ mi wò. Kí o sì tú àṣírí fún mi. Kí o sì tú àṣírí fún mi. Olúwa má ṣe gba alátakò láàyè. Olúwa má ṣe gba alátakò láàyè. Láti dọwọ́ mi bolẹ̀. Láti dọwọ́ mi bolẹ̀. Lórí iṣẹ́ mi. Lórí iṣẹ́ mi. Gbogbo ọwọ́ òkòwò. Gbogbo ọwọ́ òkòwò. Àánú gbé dìde. Àánú gbé dìde. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Dá ògo ìríran mi padà. Dá ògo ìríran mi padà. A ò ní dọwọ́ mi bolẹ̀. A ò ní dọwọ́ mi bolẹ̀. Ogun ibi ò ní borí mi. Ogun ibi ò ní borí mi. Olúwa fagilé àsọtẹ́lẹ̀. Olúwa fagilé àsọtẹ́lẹ̀. Tó lòdì sí àyànmọ́. Tó lòdì sí àyànmọ́ mi. Olúwa fún mi ní ọgbọ́n. Olúwa fún mi ní ọgbọ́n. Tó ga ju alátakò lọ. Tó ga ju alátakò lọ. Olúwa gbé orí mi sókè. Gbé orí mi sókè. Ju ibi tá a ti ní mi lára lọ. Ibi tá a ti ní mi lára lọ. Jẹ́ kí gbogbo agbára. Jẹ́ kí gbogbo agbára. Tó fẹ́ gba ìṣàkóso okòwò mi. Tó fẹ́ gba ìṣàkóso okòwò mi. Àti àyànmọ́ mi. Àti àyànmọ́ mi. Jẹ́ wọn ṣubú níwájú mi. Jẹ́ wọn ṣubú níwájú mi. Olúwa fọ́ àjàgà àti ìgbèkùn. Olúwa fọ́ àjàgà àti ìgbèkùn. Lórí àkọ́bí mi. Lórí àkọ́bí mi. Olúwa pàṣẹ. Kí àyànmọ́ mi fọ́. Kí àyànmọ́ mi fọ́. Ẹ kọrin yìí kan sí adániwáyé ní ọjọ́ ìsinmi. Èmi yóò kó kìkì rẹ Olúwa. Mo máa kó kìkì ẹ. Torí ìwọ ni ó dá mi nídè bá mi. Bẹ́ẹ̀ni. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ mí. Ògo ni. Ògo ni forúkọ rẹ bá mi ó bàbá. Ìyìn ọlá. Ògo ni fún ọ bàbá mi. Agbára. Àti pàjẹ́ tìrẹ ó bàbá. Ẹgbẹ̀rún. Àhákòtò yìn ọ́ o. Àwọlẹ̀ àjùà rẹ̀.
mo bá àyànmọ́ rẹ sọ̀rọ̀. In the name of Jesus. Ìdìde dé. Àmín. Ìdìde dé. Àmín. Ìdìde dé. Àmín. Ìdìde dé. Àmín. Ẹ̀bùn wo ló gbà ní ọjọ́ ìbí? Jésù olùgbàlà. Matthew 2:11 ó ní wọ́n sì mú ẹ̀bùn wá ta Jésù lọ́rẹ. Wọ́n fún ní ẹ̀bùn ọba, wọ́n ní fún ní ẹ̀bùn àlùfáà, wúrà, fàdákà tí ò jíà. Mẹ́tẹ̀ẹ̀ta ló sì lámì. Ìkan fún ọba, ìkan fún àlùfáà, ìkan fún ikú àti àjíǹde rẹ̀ tó wá ṣe láyé. Ẹ̀bùn ni owó ẹ̀bùn tí wọ́n fún ọ ní ọjọ́ ìbí. Ẹ̀bùn wo ni wọ́n fún ọ nígbà tí wọ́n bí ọ sáyé? Ẹ̀bùn wo ni ìyá rẹ gbà? Ẹlòmíì aṣọ tí wọ́n fún àfi ta lọ́rẹ tí wọ́n sì wọ̀ fún òun ló fa ogun. Ẹlòmíì ohun èlò tí wọ́n fi ń gbé ọmọ tí wọ́n pè ní ṣọ́ àbíkílẹ̀ pé tí wọ́n gbé fún wọn lọ́jọ́ náà tí wọ́n gbọ́ ọmọ yẹn sí òun ló ní lára dọ́là. Ẹ̀bùn wo ni wọ́n fi ta ọ́ lọ́rẹ ní ọjọ́ tá a bí ọ sáyé? Gbogbo ẹ̀bùn tí wọ́n fi ta ọ́ lọ́rẹ tó gba ẹ̀bùn gidi lọ́wọ́ rẹ, tó gba ẹ̀bùn ògo lọ́wọ́ rẹ, ẹ̀bùn yẹn lànà. Àmín Jésù. Sọ pé ẹ̀bùn òkùnkùn. Ẹ̀bùn òkùnkùn. Tá a fi ta mí lọ́rẹ. Tá a fi ta mí lọ́rẹ. Ní ọjọ́ ìbí mi. Ní ọjọ́ ìbí mi. Olúwa jẹ́ ó lànà. Olúwa jẹ́ ó lànà. Pàrọ̀ pé yóò lànà. Yóò lànà. Látòní lọ. Látòní lọ. Pàrọ̀ pé yóò lànà. Yóò lànà. Ẹ̀bùn òkùnkùn. Ẹ̀bùn òkùnkùn. Ó yá lànà. Ó yá lànà. Ó yá lànà. Ó yá lànà. Àmín. Àmín. Bí wàá bá roko tí ò mọ́, ọmọ ní ó tún ro. Pariwo gbàdúrà yìí, gbèsè àsán tán ìran. Gbèsè àsán tán ìran mi. Fi àánú yọ mí bẹ̀. Fi àánú yọ mí bẹ̀. Gbèsè àsán tán ìran. Gbèsè àsán tán ìran mi. Yọ mí bẹ̀. Yọ mí bẹ̀. Bí ènìyàn bá fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìbí, ẹ jẹ́ kó gbàdúrà mọ́kànlélógún yìí. Èkínní, Olúwa yọ mí lọ́wọ́ májẹ̀mú jíǹgì àtọpinpin. Gbogbo ibi tí ìbí tó bá ti yẹ̀gẹ̀rẹ̀ tó ti lọ́wọ́ ayé nú, ohun àkọ́kọ́ tán fi ń ṣiṣẹ́ ń bẹ̀ ní jíǹgì àtọpinpin. A máa tẹ̀lé káàkiri. Tó bá lọ London àbádébẹ̀, tó bá lọ Amẹ́ríkà àbádébẹ̀, tó bá lọ Australia àbádébẹ̀, jíǹgì àtọpinpin wọ́n á dẹ̀ máa sọ pé ibi tó ṣiṣẹ́ dèrè. Wọ́n á ní wọ́n fẹ́ ràn lọ́wọ́ lọ́la ẹ̀ mọ̀jẹ̀ wọ́n ràn lọ́wọ́. Jíǹgì àtọpinpin. Èkejì tó gbọ́dọ̀ tú ara rẹ̀ kúrò ni wọ́n ń pè ní ogun agbẹ̀san ẹ̀jẹ̀. Àgàgà àwọn tó wá láti ilé olórogún. Ogun agbẹ̀san ẹ̀jẹ̀. Ẹni bá fẹ́ gbàdúrà lòdì sí jíǹgì àtọpinpin, ẹ jẹ́ kó máa gbàdúrà pẹ̀lú Isaiah 49. Gbogbo jíǹgì àtọpinpin tó ń tọpin mi káàkiri ẹ fọ́ dànù. Àpáta ayérayé ó yá yàlù kó fọ́ dànù. Èkejì olùgbẹ̀san ẹ̀jẹ̀. Olùgbẹ̀san ẹ̀jẹ̀ a máa jáde sí ni bí ènìyàn bá ti lé olórogún wá. Pé ṣé ìwọ nìkan ló wà dìde nù lé yìí? Àwa la rán o láti ṣe ìdájọ́ àbàmì fún gbogbo ọmọ tó bá ti lé ìjáde. Irú ẹni tó bá ní ìrírí ogun báyìí, ẹ jẹ́ kó máa gbàdúrà pẹ̀lú Psalm 18. Ọlọ́run ó fún ṣe o. Ẹ̀kẹta, gbogbo ẹni tí ó bá ní ìrírí ogun àbàmì ìbí, ó gbọ́dọ̀ máa gbàdúrà láti bọ́ ní ọwọ́ ẹ̀mí àṣìṣe tí ń dẹrù ògo nù. Ẹ̀mí àṣìṣe tí ń dẹrù ògo nù. Wọ́n máa ń jẹ́ kí wọ́n ṣi ẹsẹ̀ gbé, wọ́n á jẹ́ kí wọ́n ṣìwàwù. Wọ́n fẹ́ dẹrù ògo wọn nù ní o. Ẹ̀mí àṣìṣe tí ń dẹrù ògo nù. Ẹ jẹ́ kí wọ́n máa gbàdúrà pẹ̀lú Psalm 20. Olúwa gbà mí lọ́wọ́ àṣìṣe tí a fi ń dẹrù ògo nù. Ẹ̀kẹrin tí wọ́n gbọ́dọ̀ gbógun tì, wọ́n gbọ́dọ̀ gbógun tì agbára afọ́jú ayọ̀ ṣòfò. A máa jẹ́ kí wọ́n débi ibùdókọ̀ ayọ̀ wọn, ṣùgbọ́n wọ́n máa ń fẹ́ dànù. Agbára afọ́jú ayọ̀ ṣòfò. Gbogbo ẹni tó fẹ́ gbàdúrà ẹ̀ wọ́n á máa lo Psalm 14. Gbogbo agbára afọ́jú ayọ̀ ṣòfò. Tẹríba níwájú mi. Tẹríba níwájú mi. Ẹ̀karùn-ún, wọ́n gbọ́dọ̀ máa gbàdúrà lòdì sí abánirìndẹrù ògo nù. Àwọn tí a máa ń tò sí àyíká ẹni. Torí wọ́n mọ̀ wípé wọ́n ti kí wọ́n bọ̀ wọ́n lára láti kékeré. Wọ́n wá tó ẹnìkan sẹ́gbẹ̀ẹ́ wọn. Irú wọn wọ́n lè tó Dèlílà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó bà ti Sámsónì rẹ̀ jẹ́. Wàá máa gbàdúrà lòdì sí agbára abánirìndẹrù ògo nù. Gbogbo abánirìndẹrù ògo nù. Olúwa finá pín wa níyà. Finá pín wa níyà. Finá pín wa níyà. Ẹ̀kẹfà rèé. Gbogbo ẹni tí wọ́n bá kẹ́ ọ bọ̀ láti kékeré, ẹ jẹ́ ó gbàdúrà lọ́wọ́ àlè ayé. Wọ́n máa ń pàlè lé wọn ilé kúrò lójú kan. Gbogbo àlè ayé bẹ́ẹ̀ máa fẹ́ borí ẹ̀, ẹ jẹ́ kó jagun pẹ̀lú Psalm 9. Àlè ayé ẹ ṣí lọ kúrò lórí mi. Ẹ ṣí lọ kúrò lórí mi. Ètò gbẹ̀yìn tí máa sọ lónìí, a tún máa sọ ńjọ́ mi. Wọ́n gbọ́dọ̀ máa gbàdúrà. Olúwa mú mi jáde nínú okùn àti ẹ̀wọ̀n ayé. Gbogbo ẹni tí wọ́n bá kí ọwọ́ bọ̀ láti kékeré, ẹ̀wọ̀n ayé àti okùn ayé máa bá wọn jà. Wọ́n máa bára wọn nínú jàǹkáríwò òkùnkùn tó máa bò wọ́n lójú. Ẹ̀wọ̀n ayé àti àjàgà ayé. Ẹ̀wọ̀n ayé àti okùn ayé. Psalm 124 nìkan máa fi gbàdúrà. Mo jáde nínú okùn àti ẹ̀wọ̀n ayé.
mo jáde nínú òkun àti ẹ̀wọ̀n. Mo gbàdúrà gbogbo ẹni tí ogun ìbí ti sọ sínú ẹ̀wọ̀n ayé àti inú òkun ayé ó yá jáde. Ó ní àwọn já àwa sì yọ. Ọkàn wa yọ bí ẹyẹ kúrò nínú òkun apẹyẹ. Ẹ̀wọ̀n já àwa yọ. Ó lè bọ́ àfi tí ẹni tó máa ń yọ ní bá wá. Torí náà bó o bá ń dẹ́ṣẹ̀ wọ́n ti mú ọ. Bó o ń bínú tó ń jà wọ́n ti mú ọ. Gbogbo yín pátá tí ẹ fẹ́ tẹ̀lé olùgbàlà, tí ẹ fẹ́ bá Jésù rìn, tí ẹ fẹ́ rìn àjò ìdè ìjọba ọ̀run, tí ẹ fẹ́ bá jọba ní ìkẹyìn ayé yìí. Ẹ sì parọ́ pé Jésù Olúwa, mo fi ayé mi fún ọ lónìí. Gba ọkàn mi là. Òní ni ọjọ́ ìsinmi. Ẹ fún mi ní ìsinmi. Ọ̀sẹ̀ tuntun rèé. Ẹ jẹ́ kí ayé mi yọ tuntun. Gbogbo ohun tí ẹ̀ṣẹ̀ ti bàjẹ́ nínú ayé mi, ẹ bá mi tún ṣe. Ẹ gbà mí tìletìle. Mo fi ayé mi fún yín. Ẹ gba ọkàn mi là. Ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè láti òní lọ. Àmì àánú kó bẹ̀ sí bá mi ṣiṣẹ́. Àmín, àmín, àmín. Mo gbàdúrà fún ọ, ìwọ tó sọ pé o ṣetán pẹ̀lú Jésù yìí, wà á rí àmì. Àmín Jésù. Àánú dé. Àmín. Gbogbo ẹ̀yin tí a jọ gbàdúrà lórí ìbí, gbogbo ẹni tí ogun ìbí ń bájà, òní la tú ọ lẹ̀. Àmín Jésù. Ọlọ́run ọjọ́ ìsinmi tú ọ lẹ̀. Àmín. Àánú ìsinmi tú ọ lẹ̀. Àmín. Májẹ̀mú ìsinmi tú ọ lẹ̀. Àmín. Òróró ìsinmi tú ọ lẹ̀. Àmín. O tún wọnú ìnira mọ́. Àmín Jésù. O tún wọnú òkùnkùn mọ́. Àmín Jésù. Òní la tú ọ o. Àmín. Ọjọ́ dé. Àmín. Ayọ̀ dé. Àmín. Ṣẹ́gun dé. Àmín. Ṣe bẹ́ẹ̀ fún wa. Àmín. Nàìjíríà kó wà lálàáfíà. Àmín. Gbogbo ẹni tẹ́ wà lọ hospital ká tù yín lẹ̀. Àmín Jésù. Gbogbo ẹni tí ẹ wí pé ẹ fẹ́ rìnrìn àjò lọ́sẹ̀ yìí, àánú ò bá yín rìn. Àmín Jésù. Gbogbo ẹni tẹ́ dájọ́ ayọ̀ sọ́nà kò ní dọjú ẹkún. Àmín. Hallelujah. Ẹ kú oríire gbogbo èèyàn ní àgbáyé. Ohun Olúwa dé sọ́dọ̀ rẹ wípé ó tún má mú bọ́ mọ́. Àmín Jésù. Sọ pé mi ò má mú bọ́ Mi ò mọ́. má mú bọ́ mọ́. Ẹ ti dópin. Ẹ ti dópin. Mi ò má mú bọ́ mọ́. Mi ò má mú bọ́ mọ́. Gbogbo ìfarapa láti kékeré. Gbogbo ìfarapa láti kékeré. Atúmílẹ̀. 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 Ẹ̀yin ọ̀fà láti kékeré. Ẹ̀yin ọ̀fà láti kékeré. Ẹ jáde lára mi. Ẹ jáde lára mi. Ẹ jáde lára Ẹ mi. jáde lára mi. Àrokò kékeré. Àrokò kékeré. Ní ara mi. Ní ara mi. Fò jáde. Fò jáde. Ìwọ ẹ̀mí àràrá. Ìwọ ẹ̀mí àràrá. Tó tinú oyún wa ara Tinú mi. oyún wọ ara mi. Ó yá fò Ó jáde. yá fò jáde. Ìwọ ẹ̀mí olùgbẹ̀san. Ìwọ ẹ̀mí olùgbẹ̀san. Tó ń tẹ̀lé mi kiri. Tó ń tẹ̀lé mi kiri. Padà lẹ́yìn Padà mi. lẹ́yìn mi. Ọmọ májẹ̀mú ni Ọmọ mi. májẹ̀mú ni mí. Ohun tí mo wáyé wá Ohun tí ṣe. mo wáyé wá ṣe. Màá rí iṣẹ́ Màá o. rí ṣe. Látòní lọ. Látòní lọ. Gbogbo kùrukùru òkùnkùn. Gbogbo kurukuru òkùnkùn. Tó bò mí láti Tó bò mí kékeré. láti kékeré. Ẹ ká kúrò. Ẹ ká kúrò. Gbogbo ẹ̀mí Gbogbo ìjákulẹ̀. ẹ̀mí ìjákulẹ̀. Tí mò ń pàdé. Tí mò ń pàdé. Ní bèbè Ní àṣeyọrí. bèbè àṣeyọrí. Ẹ ṣubú Ẹ níwájú ṣubú mi. níwájú mi. Gbogbo ẹ̀mí ìkórìíra. Gbogbo ẹ̀mí ìkórìíra. Tó ti inú oyún wọ Tó ara tinú oyún mi. wọ ara mi. Jáde pẹ̀lú ẹ̀jẹ̀ Jáde pẹ̀lú Jésù. ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ìfarapa. Gbogbo ìfarapa. Nínú ẹ̀mí. Nínú ẹ̀mí. Tó sọ mí dakúrẹ̀tẹ̀. Tó sọ mí dakúrẹ̀tẹ̀. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Wò mí sàn. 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 Ẹrù ogun. Ẹrù ogun. Tí a gbé sí mi Tí a lára. gbé sí mi lára. Láti inú oyún. Láti inú oyún. Jáde. Jáde. Pẹ̀lú ẹ̀jẹ̀ Pẹ̀lú Jésù. ẹ̀jẹ̀ Jésù. A ò ní fi mí ṣèrúbọ ògo. A ò ní fi mí ṣèrúbọ ogun. Èmi ò ní di ènì ìdílé. Èmi ò ní di ènì ìdílé. A ò ní dè mí A ò ní mọ́lẹ̀. dè mí mọ́lẹ̀. Wọn ò ní fojú ọjọ́ gégùn fún mi. Wọn ò ní fojú ọjọ́ gégùn fún mi. Àyíká mi ò ní dẹ́rù bà mí. Àyíká mi ò ní dẹ́rù bà mí. Ìpín mi ò ní bọ́ sọ́wọ́ Ìpín mi ò ní lọ́wọ́. bọ́ sọ́wọ́ lọ́wọ́. Èmi ò ní ṣayé wá. Èmi ò ní ṣe ayé wá. Mi ò ní ṣàyànmọ́ Mi ò ní ní. ṣàyànmọ́ ní o. Mi ò ní sìnrìn àjò Mi ò ní ní. ṣìrìn àjò ní. Látòní. Látòní. Agbórí mi sókè. Agbórí mi sókè. Ajínrere jẹ́ ká yin lọ́hùn. Jẹ́ ká yin lọ́hùn. Ní ọjọ́ àbámẹ́ta. Kábíyèsí rẹ Olúwa. Òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ àgò láàfin. Ọlọ́run tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Òun ló ń Ìwọ ni jẹ́ gbogbo ògo yẹ o. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Aṣọ ló fi bora. Bàbá àgbà ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Àwọn kan fọ́jú láti inú oyún. John 9:1-8. Wọ́n ló sì fọ́jú láti inú oyún. Wọ́n ní ta ló ṣẹ̀? Ó ní nà. Ó ní ká lè fi ṣe Ọlọ́run hàn ni. Ó fọ́jú láti inú oyún wa. Wọ́n ní kan tún yàrá láti inú oyún. Ó yàrá láti inú oyún. Kéèyàn yàrá. Bẹ́ẹ̀ni, Acts chapter 3 láti verse 1. Wọ́n wá ń gbé sẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì dáadáa. Ó yàrá láti inú oyún. Ìkan tún dẹni ẹ̀yìn láti inú oyún. Ó dẹni ẹ̀yìn ní Genesis 38. Òun ló kọ́ sáré jáde. Agbẹ̀bí fi gbé kinní pupa sí lọ́wọ́. Ó fi kinní ìdánimọ̀. Ó fi sí lọ́wọ́. Wọ́n ló tún padà sínú. Èkejì ẹ̀ ìyẹn fò jáde. Ó fi láńlẹ́yìn sílẹ̀. Ó bẹ́ síwájú. Ó ti dẹni ẹ̀yìn láti inú oyún. Ẹ jọ sà, ta ló rí ìràwọ̀ rẹ nígbà tá a bí ọ? Ìràwọ̀ àbáwáyé rẹ. Matthew chapter 2
láti verse 1 wọ́n ní àwọn amòye sì rí ìràwọ̀ Jésù. Àwọn ilé wa ta lọ rẹ̀ ni ṣùgbọ́n ẹni tí wọ́n fi lọ ó lóun fẹ́ pa ni. Ta ló rí ìràwọ̀ rẹ̀? Ìràwọ̀ ẹlòmíì ò ṣe gbé pamọ́. Wọ́n ní wọ́n ń ṣèkómọ nílé kan, àwọn obìnrin méjì kan sì ń jà lẹ́gbẹ̀ẹ́bẹ̀. Ẹni tí wọ́n ń bọ̀, bàbá ọmọ lọ ra wọn bóyá ẹran tí wọ́n fẹ́ fi ṣèkómọ torí wọ́n ti ń bọ̀ ọmọ ìtìpẹ́. Bàbá ọmọ ń bọ̀ lórí táwọn obìnrin méjì ń jà, kò tiẹ̀ mọ̀ pé torí ọmọ ni wọ́n ṣe ń jà. Èwo lẹ̀ ń jà sí ló ṣàbẹ̀ sí bẹ̀ wọ́n pé kán mọ́ jà. Wọ́n ní kí ni ilé tí wọ́n ti ń ṣèkómọ ń bẹ̀ wọn ni àwa méjèèjì wọ́n lájẹ́ láwọn. Bẹ́ẹ̀ wọ́n sì débẹ̀, ilé ìlú ọkàn débẹ̀, òun tí náà wá bá àwọn jọ wà ń bẹ̀ ni. Ìràwọ̀ mẹ́sẹ̀sán tọmọ kó wáyé, ó sì kó ó sì gbà mẹ́sẹ̀sán mú. Kó fóun ní 4 kó mú 5, ó bá lò máa kó 7 pé ìràwọ̀ wo ọmọ wo àbá tó mẹ́ran dání àfìgbà tẹ́ ẹran sá mọ́ lọ́wọ́ kò mọ̀ ìgbà tó kún ẹran jábọ́ mọ́ lọ́wọ́. Kí wọ́n mú àwọn méjèèjì bí wọ́n ṣe pòránù, wọ́n sọ ọmọ dakú rẹ̀ tẹ̀ wọ́n fi ṣe bí ni. Wọ́n ní wọ́n ń sọ ọmọ lórúkọ, wọ́n kó ṣúgà tí wọ́n fi ń tọ́ máa sàn pé àwọn ìyá wọn máa kó ṣúgà oyin. Ní àwọn ìfowó àdúrà lẹ̀ ó bá kó ṣúgà lóde méjì aṣọ ògbó ṣúgà kọ́ sọmọ lórúkọ. Ìyá ìwọlélẹ̀ oníkìní àwọn kó lọ́nu àyà lè kó lè lọ o. Ó ní dáná àwọn awẹ́ tí ó di òun ìbọ̀dé burúkú láti inú oyún. Wọ́n ní àwọn amòye yẹn sì rí ìràwọ̀ Jésù. Wọ́n ní wọ́n kó ẹ̀bùn àwọn ta lọ rẹ̀. Gbogbo ìràwọ̀ rẹ̀ tó yẹ kó ti máa tàn ṣùgbọ́n tí ayé daṣọ ayé bò aṣọ yẹn ká kúrò. Sọ pé Olúwa ká kúrò. Aṣọ ayé tó bo ìràwọ̀ mi ká kúrò. Aṣọ ayé tó bo ìràwọ̀ àwọn ọmọ mi ká kúrò. Iná ká kúrò. Aṣọ ayé tó bo ìràwọ̀ mi, ìràwọ̀ ìpè mi, ìràwọ̀ iṣẹ́ mi, ìràwọ̀ ẹbí mi, ìràwọ̀ àkọ́bí mi. Aṣọ ayé tó bo ìràwọ̀ mi ká kúrò. Aṣọ dúdú ayé kùrukùru àwọn àgbà tó bo ìràwọ̀ mi ká kúrò. Ìràwọ̀ mi ó yá dìde, ó yá tàn ní ọ̀run, tàn ní àjùlé ọ̀run, tàn kí gbogbo ojú ó rí ọ. Wọ́n fẹ́ rí ọ l'Amẹ́ríkà, wọ́n fẹ́ rí ọ ní UK, wọ́n fẹ́ rí ọ ní Asia. Ìràwọ̀ mi tàn, wọ́n fẹ́ rí ọ ní Europe. Ìràwọ̀ mi tàn, ìràwọ̀ mi tàn, ìràwọ̀ àwọn ọmọ mi tàn. Àkókò tó ìràwọ̀ ṣẹ́ mi, ìràwọ̀ ṣẹ́ ránṣẹ́ ó yá tàn, ó yá tàn, ó yá tàn, ó yá tàn. Àmín. Ẹ gbàdúrà yìí. Ẹ ké alápàtà lé wa. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ para rẹ̀. Ẹ pariwo àdúrà. Orúkọ Jésù. Alápàtà ilé wa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù lọ para rẹ̀. Alápàtà ìkà aládùúgbò tí mo wà, alápàtà ìkà nígbà tí mo ti jáde wá lórúkọ Jésù lọ para rẹ̀. Alápàtà ilé wa lọ para rẹ̀. Jésù Olúwa wa. Pariwo ajárawọ̀ ilé wa. Ajárawọ̀ ilé wa. Lọ járawọ̀ ara rẹ̀. Lọ járawọ̀ ara rẹ̀. Ajárawọ̀ ilé wa. Ajárawọ̀ ilé wa. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ já ìràwọ̀ ara rẹ̀. Ẹ pariwo àdúrà. Orúkọ Jésù. Gbogbo járawọ̀ ilé wa. Ẹ gbọ́ Olúwa lọ já ìràwọ̀ ara rẹ̀. Jára rẹ̀ Márùá bàtú saniata. Lọ já ìràwọ̀ rẹ̀. Fúnra rẹ̀ lọ já ìràwọ̀ ara rẹ̀. Lórúkọ Jésù jára rẹ̀. Ó yá lọ já ìràwọ̀ ara rẹ̀. Jésù Olúwa wa. Pariwo pé iṣẹ́ tí ó là mí. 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 Ẹ mọ́ gbé jáde fún mi. Ẹ mọ́ gbé jáde fún mi. Ẹ pariwo àdúrà. Orúkọ Jésù bàbá mo gbàdúrà. Iṣẹ́ tí ó là mí. Ẹ mọ́ gbé jáde fún mi. Iṣẹ́ tí ó là mí. Nítorí àánú rẹ̀. Ẹ̀mí mọ́ gbé ẹ fún má mi. gbé jáde fún mi. Iṣẹ́ tí ó là mí lọ́sẹ̀ yìí lóṣù yìí kóṣù tó parí bá gbé jáde. ẹ má gbé jáde fún mi. Jésù Olúwa wa. Pariwo ògo mi tí mo tà lọ́fẹ̀ẹ́. Ògo mi tí mo tà lọ́fẹ̀ẹ́. Nígbà ìmọ̀. Nígbà ìmọ̀. Àánú dá padà fún mi. Àánú dá padà fún mi. Ògo ọmọ mi tó tà. Ògo ọmọ mi tó tà. Lọ́fẹ̀ẹ́ nígbà ìmọ̀. Lọ́fẹ̀ẹ́ nígbà ìmọ̀. Àánú dá padà. Àánú dá padà. Ẹ pariwo àdúrà. Orúkọ Jésù. Ògo mi tí mo tà lọ́fẹ̀ẹ́ nígbà ìmọ̀. Ògo mi tí mo tà lọ́fẹ̀ẹ́ nígbà ìmọ̀. Ògo ìran wa tí àwọn bàbá mi tà lọ́fẹ̀ẹ́ nígbà ìmọ̀. Àánú dá padà sọ́dọ̀ mi.
Jésù Olúwa wa. Gbẹ́yọ̀ kan sí kó máa pariwo inú ta ni mo ti ń lo ayé mi. Inú ta ni mo ti ń lo ayé mi. Kọ̀ mí lórúkọ Jésù. Kọ̀ mí lórúkọ Jésù. Inú ta ni mo ti ń lo ayé mi. Inú ta ni mo ti ń lo ayé mi. Inú ta ni àwọn ọmọ mi ti ń lo ayé wọn. Kó àwọn ọmọ mi lórúkọ Jésù. Ẹ pariwo àdúrà. Bàbá ní orúkọ Jésù. Inú ta ni mo ti ń lo ayé mi. Inú ta ni mo ti ń lo ayé mi. Agbára tó mú ẹja ó yá pọ̀ mí. Ọlọ́run Job 20:15. Ó ló ti gbé ọ̀rọ̀ mi. Olúwa yóò gbà nínú yóò pọ̀ jáde. Ó yẹ pọ̀ mí o. Inú Jésù Olúwa wa. Mo rán ọ jáde bí wòlíì. Òní ni ọjọ́ àbámẹ́ta. Ọwọ́ tó kan ọwọ́ lórí ìràwọ̀ rẹ kí àrà tún wọn ká. Àmín Jésù. Àrà tún wọn ká. Àrà tún wọn ká. Àmín. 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 Àdúrà tí wàá gbanu wa máa pariwo. Ìràwọ̀ mi o tó ń bẹ ní abẹ́ kurukuru òkùnkùn ó yá jáde lábẹ́ kurukuru ó yá fara lójú ọ̀run kurukuru òkùnkùn tó bo ìràwọ̀ mi ká kúrò kurukuru òkùnkùn tó bo ìràwọ̀ àwọn ọmọ mi wọ ara wọlé iṣẹ́ mi ó yá ká kúrò. Àdúrà ló lágbára jù bẹ́ẹ̀ ọba gbà yóò múra gidigidi. Bẹ́ẹ̀ ni Psalm 24 Psalm 25 Psalm 29 ẹ fi jagun ẹ ní o kurukuru tó bo ìràwọ̀ mi mọ́lẹ̀ ẹ ká kúrò pẹ̀lú iná ìràwọ̀ mi farahàn jáde láàrin kurukuru ayé. Oṣù kẹta tó fẹ́ wọnú ẹ̀yìn ní oṣù bíi mi ìdí tí mo fi ń treat subject fún ọ̀nà a máa wà nú àdúrà oṣù kan máa wà ní mercy camp tá a máa gbàdúrà máa send àdúrà sí ọ wọn náà máa kóra jọpọ̀ tí n bá ti kíyèsí àkókò tó kàn ọ́ máa pè ọjọ́ àjọ máa gbàdúrà ọ̀rọ̀ ó mọ jáde àṣẹ ó mọ jáde ọjọ́ ńlá oṣù májẹ̀mú Olúwa lòun ó fi gbé ọ̀pọ̀lọpọ̀ dìde. Mo gbàdúrà gbogbo ibi tí àyànmọ́ rẹ ṣubú sí torí ìbí ó yá dìde padà. Omi àkọ́kọ́ tí wọ́n fi wẹ̀ ọ́ níbo ni wọ́n gbé pamọ́ sí àánú kó dìde kó jà fún ọ. Olubi rẹ níbo ni wọ́n sin sí àánú dìde kó jà fún ọ. Irun àkọ́kọ́ tí wọ́n gé ní orí rẹ níbo ni wọ́n gbé pamọ́ sí Olúwa kó jà fún ọ. Olúwa kó jà fún ọ. Olubi rẹ níbo ló wà Olúwa kó jà fún ọ. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe wàá rọ́wọ́ Ọlọ́run Jésù Olúwa wa.